ipa wo ni Sunday Igboho kó tẹ́ ẹ mọ̀ pé kó tó ṣe dáadáa nígbà tí ogun ń lọ nílùú Modakeke àti bẹ́ẹ̀. kò sí ipa tó kó ni pé àjọ bẹ̀rẹ̀ àjọ parí ni. àjọ bẹ̀rẹ̀ òun náà mọ̀ àwa yìí fi nǹkan ṣáájú lójú ogun. ká máa fi nǹkan ṣáájú ká máa ní yọ ọmọ lọ́ntìtì ni. àní bàbá ọ̀yá kìnìkan níjọ́ kan bó bá mi níbi mo ti ń kírun ní ojú ogun ló ní bàbá ẹ̀yin tó ti fẹ́ jù wá lọ báyìí mo ní ìwọ gan tó jù mí àdúrà kó jù mí lọ ni mò ń gbà. ẹ̀ ń kírun lójú ogun nígbà tó gun lọ nílùú Modakeke tí gbogbo ẹ̀ ń gbóná ní tó ń kírun lójú ogun. ẹbí ọmọ Modakeke lè rè. torí pé ìbọn táyà máa ń wò yẹn á ní aboyún ìwú kọ́kọ́ ọmọ náà jáde. àbọ̀gbọ́ ọ̀sọ́ ti gbọ́ tí mo sọ yẹn ìjọba yẹn. bẹ́ẹ̀ni. lọ́yà bí mo ṣe wí náà wọ́n náà tó wí náà. aboyún ò ní owó kọ́kọ́ ọmọ inú rẹ̀ ọ̀ jáde o. aboyún ìwú kọ́. kọ́mọ inú rẹ̀ ọ̀ jáde. kọ́mọ inú rẹ̀ ọ̀ jáde ó dé wọ̀. ó dé wọ̀. náà orúkọ tí ìbọn ń jẹ́ nù. ṣùgbọ́n tá ẹ bá wò ó kí ló ń gbé Sunday Igboho kó lu Modakeke. n tó gbé kó Modakeke ìmọ̀ Ọlọ́run ni. torí bí Sunday Igboho ọba kó Modakeke kò lè dépò tó délé ni. bẹ́ẹ̀ni. àwọn kankan wà tó yẹ pé sábàbí ló lọ́ fi máa ń ṣe. ìjà ọlọ́kadà yẹn láàrin ọlọ́kadà àti onímọ́tò ló gbé Sunday kó Modakeke. ní 2006 ló kúrò ń bẹ̀. bó ṣe kó Modakeke ilé mi báyìí ló ti kúrò nígbà tí egbègbè yẹn lẹ́yìn ìgbà yẹn ló bàbá ó ní mo lọ o. lẹ́yìn ìgbà tí egbègbè Sunday Igboho lọ léyìn ó sún léyìn mọ́júnjọ́ yẹn. kò sún lé mi kò dúró gan ó ní bàbá mo ń lọ o. gbígbọ́ tí ń gbọ́ ni pé gọ́fúnà gbà náà Oyinlọ́lá ó ti gbà sọ́dọ̀ lẹ́yìn Oyinlọ́lá ó tó bọ́sọ̀ làwọn Adésínà lẹ́yìn làwọn Adésínà. bọ́sọ̀dọ̀ Ládọjà bó ṣe rìnrìn àjò ẹ̀ nìyẹn torí àwọn yẹn láìkẹ́ tó wá jẹ́ akọni. bẹ́ẹ̀ni ǹjẹ́ sí ẹ tiẹ̀ lè sọ ìtàn Sunday Igboho nígbà ogun Modakeke ṣé ó nìkan ló le jù nílùú Modakeke nàbó tó ní àwọn bàbá. pàápàá tẹ rí kákọ̀sì káwa ogun Modakeke yẹn àwọn lídà mẹ́rin la ní. lídà mẹ́rin nínú lídà mẹ́rin kan wà tí ò lọ́mọ ogun tiẹ̀. ta nìyẹn. ó sojà. kọ̀mándà lọ́mọ ogun tiẹ̀. asálù lọ́mọ ogun tiẹ̀. bẹ́ẹ̀ni. ọládùá lọ́mọ ogun tiẹ̀. tó ti yé. inú àwọn ọmọ ogun tèmi. ní Sunday Igboho. ẹ̀gbọ́n mo ti sọ kankan pé ńgbà tó lè fẹ́ gbàjọba. bẹ́ẹ̀ni. Sunday Igboho adikọ̀ àgbà àwọn kan tí mo dá kan gbà náà. bẹ́ẹ̀ni. inú ilé wa yìí ni 21 ni wa. G21. bàbá nípa ọ̀rọ̀ Wẹ́rẹ́nìkẹ́ ẹ mọ Wẹ́rẹ́nìkẹ́ dáadáa kò sí lórí òkè ìpẹ́ mọ́ ṣùgbọ́n ẹ mọ̀ dáadáa. mo mọ̀. ipa wo ni Wẹ́rẹ́nìkẹ́ kó tó yàtọ̀ sí ti Sunday Igboho. ipa tí Wẹ́rẹ́nìkẹ́ kó Wẹ́rẹ́nìkẹ́ wà lẹ́yìn kọ̀mándà ni ọmọ ogun kọ̀mándà ni. ọmọ ogun kọ̀mándà ni tó ti yé. àwọn téèyàn ń gbókọ̀ wọn ẹ̀ àwọn kan wà tó pé an lọ́gàá ọmọ ogun kọ̀mándà ni. ní Sunday ní Wẹ́rẹ́nìkẹ́. ẹ̀yin kọ̀mándà lọ́wọ́ àti adíkọ̀ àwọn bámbámbáhùn. àwọn kan wà lẹ́yìn asálù àwọn kan wà lẹ́yìn ọ̀làdúrà. a jẹ́ pé bàbá asálù náà akọni ni. lójú ogun gan lójú ìjà níbi iṣẹ́ gan náà sì rí. onílídà àwọn. ní bàbá asálù. akọni. bàbá wọn ní bàbá Sunday Igboho nígbà tó wà ní òkè níbi area Olókùta ilé Olókùta. wọn ní bàbá Sunday Igboho nígbà tó wà níbi ilé Olókùta tán jagun lọ nílùú Modakeke. kò sígbà tí ẹ tá ba Sunday Igboho. kò sígbà tí ẹ tá ba Sunday Igboho. torí àwa òfin alẹ́ kò sígbà tí ẹ tá ba Sunday Igboho. akọni. ẹ̀gbọ́n tí mo sọ ni mo láboyún ìwú kọ́kọ́ ọmọ ní ọ̀jáde ọ̀tá ò ní kọ́ o. àṣẹ. púpọ̀ ọ̀tá ò ní kọ́ o púpọ̀ ọ̀tá ò ní kọ́ kò ní pèmí náà o. àṣẹ. kò ní kọ́ Kọ́lá Aláwọ̀dé náà o. àṣẹ. àdúrà yín ó gbà Ọlọ́run bá mi ṣàánú yín. àṣẹ. ẹ jẹ́ ká máa retí àádùbílẹ̀tì àádùnnú. bẹ́ẹ̀ni. torí pé inú àdúrà kan mo wà ní ìsìn àwọn àfáà àdúrà jọ̀dá àjágùn mi. bẹ́ẹ̀ni. ó ní méje tí mo sọ àṣàdúrà kan lọ́wọ́. bẹ́ẹ̀ni. ara Germany là ń bá ṣàdúrà lọ́wọ́ báyìí. ọ̀dà ẹ bá ń dákọ̀ yín lẹ́ẹ̀kan sí kí gbogbo àgbáyé mọ̀ pé bàbá Ọláàdúrà ní sọ̀rọ̀.
orúkọ mi ni Alfa Sulaiman Ọládùúrà Balógun Mùsùlùmí Modakeke Àkọ́ráyè. tí Sunday Igboho máa sọ pé òun ní bàbá kan bàbá Ọládùúrà ti ń sọnù o. èmi náà ni Sunday Igboho ọmọ dáadáa ni ó dáa pọ̀. ó ṣe dáadáa bẹ́ẹ̀ ni kì í dálẹ̀. Sunday Igboho kì í dálẹ̀ gbogbo àwọn ọmọ orílẹ̀ tí ẹ ti gbọ́dọ̀ gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ọmọ dáadáa ní Sunday. àwọn tí wọ́n da Sunday Igboho wọn ò lè dalẹ̀. àwọn tí wọ́n da Sunday Igboho ò lè dalẹ̀. torí èèyàn jẹ́jẹ́ gan mọ́mọ́ bọ̀dà Sunday sígbà tèmi máa rí wọn nígbà tá a wà ní ẹ̀rọ̀sà. ẹ̀rìn ní ọmọ rí musẹ́. Sunday Igboho kì í ṣèyàn jàgídíjàgan lù Modakeke. ẹ̀rìn ní ọmọ rí musẹ́. ní Sunday Igboho ó tiẹ̀ ṣe dáadáa ó ṣe dáadáa. àwọn kan máa pé bóyá Sunday Igboho kì í ṣe tọ́ọ̀gì o. Sunday Igboho kì í ṣe tọ́ọ̀gì Sunday Igboho kì í ṣe tọ́ọ̀gì. láti ilẹ̀ ló ti jẹ́ ajàfẹ́tọ̀ ẹni. láti ilẹ̀ ló ti ń ṣe. ó dà bàbá inú mi dùn o. nílẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ àwọn ọba nílẹ̀ káàárọ̀ òjíire ẹ jẹ́ sọ tòótọ́ ọ̀rọ̀ fún wa o wọn à lè yé máa pa àwọn ọba tàbí kán máa gbé àwọn ọba kán máa jí wọn gbé nílẹ̀ Yorùbá ǹjẹ́ ṣe é mọ̀ dí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n fi ń jọba lásìkò yìí Ifá kọ́ ló mú wọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n fi ń jọba lásìkò yìí ẹ̀yin náà wò ó látijọ́ ṣe bí àgbàlagbà ló ń jọba látijọ́ arúgbó náà fi ń jọba látijọ́ ìlú tí wọ́n bí mi sí ìlú abínibí mi tí ṣe Modakeke Àkọ́ráyè àwọn ọmọ ogun tẹ̀lúdó ọmọ rẹ̀ nípàdé ìjà lójú ọ̀nà a máa ń to ipò ọba nílùú abínibí wa ni ìdí rèé tẹ́ bá délùú Modakeke lónìí ọmọ kékeré ò lè jọba nílùú abínibí wa ṣùgbọ́n táwọn kan bá wò ó wọ́n ní kán fi ọmọ kékeré jọba wọ́n ní yóò jẹ́ kí ìdàgbàsókè kó wọnú ìlú ẹ wá wò látòkè délẹ̀ ṣé tán bá fi àgbàlagbà jọba ìyẹn ní kí ìdàgbàsókè má wọnú ìlú ni ẹ wo àwọn ilẹ̀ Yorùbá kẹ́ ẹ wò káàkiri gbogbo ilẹ̀ Yorùbá ibi tí wọ́n bá ti fi àgbàlagbà jọba nílẹ̀ Yorùbá tí wọ́n sì tó bó sì yẹ kó rí tí wọ́n tó ipò ọba bó ti yẹ kó yẹ ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ burúkú kì í sábà ṣẹlẹ̀ mẹ́ bẹ́ẹ̀ ni ẹ wá wo àsìkò yìí wọ́n á mú ọ̀dọ́mọdé láti ìlú òyìnbó wọ́n á gbé sórí apèrè wọ́n á ní kó wá jọba nínú ìlú nílẹ̀ Yorùbá ọba tọ́ sí ọba ò tọ́ sí òní wọ́n á mú ẹ jẹ́ méjà fọ̀rọ̀ míì sọ̀rọ̀ ọ̀rọ̀ lórí Sunday Igboho tí mò ń ṣàlàyé lọ tẹ́ bá wo Sunday Igboho látòkè délẹ̀ ẹ̀yin ẹ wò ó ẹ bá mọ Sunday Igboho wò kọ́ bá mi wo Sunday Igboho èèyàn jẹ́jẹ́ ni olóyè Sunday Igboho ènìyàn jẹ́jẹ́ lolóyè Sunday Igboho ṣe wá rí ìṣẹ̀lẹ̀ ńlá kan ló gbé mi dé bí odò tí mo wà yìí ìṣẹ̀lẹ̀ ńlá kan ló gbé mi dé di odò tí mo wà yìí odò yìí mo ń sọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní year 2000 nílùú Modakeke Àkọ́ráyè àwọn ọmọ ogun tẹ̀lúdó ọmọ arẹ́ nípàdé ìjà lójú ọ̀nà ìjà òwùmíjà wọ́n lọ tẹ̀lú ìdákẹ́jẹ́dó mo wá fẹ́ wo bàbá ńlá bàbá ẹni tó máa tọ́ mi a kì í mi kùkùté ní Modakeke ilé ẹ bá mi kùkùté ara rẹ̀ lómi ìṣẹ̀lẹ̀ yìí odò tí mo wà ń bẹ̀ yìí odò tí mo wà ń bẹ̀ yìí ẹ wo odò tí mo wà ń bẹ̀ yìí ó jẹ́ odò kan ní ìlú Modakeke tó jẹ́ odò òbẹ̀rù láwọn apá àbí kan nílùú abínibí wa tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló sọnù síbẹ̀ lọ́dún náà lọ́hùn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló sọnù sínú odò lọ́dún náà lọ́hùn débi wípé tá a bá ń sọ̀rọ̀ nípa ìlú ìṣẹ̀ǹbáyé nílẹ̀ Yorùbá Modakeke jẹ́ kan nínú wọn tá a bá ń sọ̀rọ̀ nípa ìlú ìṣẹ̀ǹbáyé nílẹ̀ káàárọ̀ òjíire ìjà ló dé tó rúndòwe o Modakeke ó jẹ́ ọ̀kan nínú àwọn ìlú ìṣẹ̀ǹbáyé gbogbo àwọn ìlú tí ń bẹ nílẹ̀ Yorùbá kò sí ìlú tí ì ṣe ìlú ìṣẹ̀ǹbáyé nínú wọn ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa ogun ló gbèlú Modakeke jáde àbẹ́ẹ̀ rí lásìkò tó gun yẹn sì ṣẹlẹ̀ nílùú Modakeke Sunday Igboho ń bẹ́ẹ̀ lọ́dún náà lọ́hùn ẹ má jẹ́ ká gbàgbé o a gbọ́rọ̀ fọ̀rọ̀ ńlẹ̀ sọ̀rọ̀ Sunday Igboho ń bẹ́ẹ̀ lọ́dún náà lọ́hùn nígbà tí aáwọ̀ yẹn ṣẹlẹ̀ nílùú Modakeke mò ń sọ̀rọ̀ 1997 mò ń sọ̀rọ̀ 1997 ọjọ́ kẹrìnlá oṣù kẹjọ ní 1997 ẹ gbọ́ mi dáadáa ẹ wá bá mi sọ fáwọn ọmọ àjèsè ká lọ jókòó ọmọ tí wọ́n bá bí ní 2005 ọmọ tó bá bí ní 95 ọmọ tó bá bí ní 94 ọmọ tó bá bí ní 93 ẹni kọ́ lọ jókòó ìṣẹ̀lẹ̀ tí mò ń sọ yìí ó jẹ́ ìṣẹ̀lẹ̀ abàmì
ẹ wá wo omi tí mò ń sọ yìí, omi yìí gangan níbẹ̀ ni àwọn nǹkan kan tí mo sọ yẹn ibẹ̀ ló wà nígbà náà, tó sì jẹ́ wípé ìjẹ́sẹ̀ ẹ mọ̀ wípé àwọn nǹkan agbára gbogbo ẹ̀ parapọ̀ sínú omi lásìkò ìgbà yẹn ni. Mélòó la fẹ́ sọ nínú eyín adípèlé tinú ọrùn tó di ẹjọ́ èléwórìgì gbogbo ẹ̀ ló fìdí mulẹ̀ tí kankan ọ̀yọ́ nínú wọn. ọ̀rọ̀ yìí ló wá sún mi gẹ̀gẹ̀gẹ̀ ló sún mi dé ọ̀rọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn jagunjagun nílùú Modakeke. tá bá ń sọ̀rọ̀ nípa àwọn èèyàn tó jẹ́ jagunjagun nílùú abínibí wa, ìtàn ò ní gbàgbé Táyọ̀ Àfipádá jagun o. tá bá ń sọ̀rọ̀ nípa àwọn èèyàn jankan-jankan tó jẹ́ àwọn adùnbárìnmọ́sojo ní gbogbo lẹ̀kílẹ̀, inú orí epo tí ń jó tìkanra ẹ sọ fún olóyè Sunday Igboho wípé ìtàn ò gbọdọ̀ gbàgbé ẹni tó ń pè ní Wẹ́lẹ́nìkẹ́ nílùú Modakeke. tá bá ń sọ̀rọ̀ nípa àwọn èèyàn tó jẹ́ àwọn èèyàn jankan-jankan, ẹ bá mi sọ fún olóyè Sunday Igboho pé ìtàn ò gbọdọ̀ gbàgbé àwọn èèyàn kọ̀ọ̀kan. ẹ sọ fún wọn, ẹ sọ fún Sunday Igboho wípé ìtàn ò gbọdọ̀ gbàgbé ẹni tí wọ́n ń pè ní Làjà nílùú Modakeke. ìtàn ò gbọdọ̀ gbàgbé àwọn èèyàn tí wọ́n ń pè ní Ògùn báǹkì nílùú Modakeke. wọ́n bí mi síbẹ̀ ni, kì í ṣe pé wọ́n wọ́ mi wọ́bẹ̀. mo mọ ìtàn tó pọ̀. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń sọ̀tàn nípa olóyè Sunday Igboho ìfáàrà lọ́pọ̀lọpọ̀ ẹlòmíín sọ. tẹ bá lẹ́lòmíín lórí social media, a ní báyìí ni Sunday Igboho rí, a ní báyìí ni Sunday Igboho rí. ọ̀rọ̀ mélòó ló mọ̀ nípa ìtàn ìgbésí ayé Sunday Igboho? gbogbo ẹ̀yin èèyàn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà lórí social media, ẹ tẹ̀lé mi ká lọ sílùú Modakeke. báwo ni ìtàn Sunday Igboho ṣe bẹ̀rẹ̀ nílùú Modakeke? ọdún wo ni Sunday Igboho wọ̀lú Modakeke wá? iṣẹ́ wo ni Sunday Igboho kọ́ nígbà tó délùú Modakeke? àwọn wo làwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ ń rìn nígbà tó wọ̀lú Modakeke wá? tá bá ń dárúkọ àwọn agbègbè kọ̀ọ̀kan nílùú Modakeke, ibi tí Sunday Igboho kọ́kọ́ dé sí nígbà tó délùú Modakeke, Adéowó ni wọ́n ń pè é. ọ̀pọ̀lọpọ̀ wà máa wò pé níbo ni wọ́n ń pè ládéowó nílùú Modakeke. tó o bá débẹ̀, ẹni tí ò bá bá wa débẹ̀ ò ní lè sọ ìtàn ìlú abínibí wa. ẹ tẹ̀lé mi ká lọ, màá sọ díẹ̀ nínú ìtàn ìgbésí ayé olóyè Sunday Igboho. àbí ìṣe Sunday Igboho, ọ̀pọ̀lọpọ̀ ọmọ wò pé irú èèyàn wo ni Sunday Igboho jẹ́. takuntakun adùnbárìnmọ́sojo ní gbogbo lẹ̀kílẹ̀ ni, inú orí epo tí ń jó tìkanra. ǹjẹ́ ṣé ẹ mọ̀ pé Sunday Igboho gan ti ṣe ìrànlọ́wọ́ fún èmi tẹ́ ń wò yìí rí? ó ti ràn mí lọ́wọ́ rí. ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní year 2000. ìṣẹ̀lẹ̀ mọ̀ ní gbàgbé ni nílùú Modakeke. ìṣẹ̀lẹ̀ yẹn ló wà láwọn ara àwọn ìṣẹ̀lẹ̀ tó mú mi rántí odò tí mo wà yìí. odò yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló sùn síbẹ̀ lọ́dún náà lọ́hùn. ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló sùn síbẹ̀ lọ́dún náà lọ́hùn. ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjì lọ́jà lódò yìí lásìkò ìgbà yẹn, débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló kú lásìkò ìgbà tí mò ń sọ yìí. àwọn ọmọ yọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu wípé báwo ló ṣe ṣẹlẹ̀. màá ṣàlàyé fún wa o nípa àwọn nǹkan tí mò ń sọ. ṣùgbọ́n mò ń fàsìkò yìí sọ fún gbogbo èèyàn ọmọ bíbí ilẹ̀ Yorùbá wípé tá bá ń sọ̀rọ̀ nípa ìlú, kò sílùú kankan tí ń bẹ nílẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ òjíire tá a wà yìí, tí àwọn náà ò ní àwọn èèyàn tó já kíkanjú ń bẹ. akọni pọ̀ nílẹ̀ Yorùbá. lóòótọ́ àwọn kan wá ń bi mí léèrè pé ṣé Sunday Igboho nìkan ló yìnbọn nílùú Modakeke ni? àwọn kan ń bi mí léèrè pé ṣé Sunday nìkan àtàwọn wo àbí Sunday Igboho lọ́mọ ogun tí wọ́n jọ yìnbọn nílùú Modakeke lọ́dún náà lọ́hùn. mo wá ń jẹ́ kó yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wípé ẹ farabalẹ̀ o, ẹni tí ó bá débẹ̀ kò ní mọ nǹkan tá a ṣe. ṣe rí ọ̀rọ̀ ogun jíjà, ọ̀rọ̀ ogun ò dàbí iyán, kò dàbí ẹ̀bà, kò sì dàbí ẹ̀kọ. nígbà tó ogun bẹ̀rẹ̀ nílùú Modakeke ní 1997, ìṣẹ̀lẹ̀ yìí mo fẹ́ lè sọ wípé ó wà lára àwọn ìṣẹ̀lẹ̀ tó gbé Sunday Igboho jáde. torí ìgbà tójú ogun gbóná girigiri tí gbogbo nǹkan ń dàrú nílùú Modakeke, tójú ogun gbóná girigiri débi wípé ọ̀pọ̀lọpọ̀ bàbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn lè dúró sínú ìlú, ọ̀pọ̀lọpọ̀ wọn ń sá lọ gbèríko nílùú Modakeke lásìkò ìgbà náà. Sunday Igboho ó wá wò pé ìlú Modakeke ò gbọdọ̀ tú, ìlú Modakeke ò gbọdọ̀ dàrú. ó wá wò wípé kàkà tí ìlú Modakeke yà fi dàrú, àwọn ya ná gbogbo ẹ̀ sórí ẹ̀ tán ni. gbogbo ìgbà tí mò ń sọ yìí, àwọn ọmọ ogun pọ̀ nílùú Modakeke o. lóòótọ́ kì í ṣe Sunday Igboho nìkan ló jẹ́ akọni nílùú Modakeke o.
àwọn akọni pọ̀ nílùú Modakeke tí ìṣe méjì tí ìṣe mẹ́ta tí ìṣe mẹ́wàá. Ẹ rí i pé Sunday Igboho máa ń pariwo bàbá kan, ó máa ń pe bàbá yìí ní bàbá Ọláàdúà. Á lóun ní bàbá kan tí wọ́n ń pè ní bàbá Ọláàdúà nílùú Modakeke. A ní òun ò lè gbàgbé bàbá Ọláàdúà nínú dọkumẹ́ntìrì táyé òun. Ǹjẹ́ ṣé ẹ mọ̀ wípé àwọn tí Sunday Igboho ò lè gbàgbé nílùú Modakeke pọ̀, tó jẹ́ wípé akọni adùnbánimọ̀ sojo ní gbogbo lẹ̀kílẹ̀ làwọn náà, tó jẹ́ wípé tábà kàlẹ́ ní èjì ẹ̀ta ẹ̀rin àrùn ẹ̀fà kọ́rọ̀ ó lè yá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn akọni pọ̀ tí Sunday Igboho ò gbọ́dọ̀ gbàgbé orúkọ wọn. Tí n bá sì ní kí n máa kà á, ara wọn ni ó sojà wà o. Tí n bá ní kí n máa kà á, ara wọn ni kọ̀mándà wà. Tí n bá ní kí n máa kà á, ara wọn ni làjà wà. Tí n bá ní kí n máa kà á, ara wọn ni Táyọ̀ Afipátájagun wà of blessed memory lónìí. Tí n bá ní kí n máa kà á, ara wọn ni Wẹ́rẹ́nìkẹ́ wà. Tí n bá ní kí n máa kà á lé ní ẹ̀fà èjì ẹ̀jọ, ara wọn ni Simpson wà. Sọ́ládẹ́ẹ̀kì wà lára wọn, lára àwọn èèyàn tó jẹ́ pé wọ́n jà fitafita fẹ́tọ̀ ìlú Modakeke, débi wípé Ọlọ́run Elédùmarè à ń bí ọ́ o, má jẹ́ kógun ó tún ṣẹlẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá, torí ogun ọ̀dà bí iyán kò dàbí ẹ̀kọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan sọ pé kógun ó tún ṣẹlẹ̀ òun ni solution Yorùbá nation. Tógun bá ṣẹlẹ̀ ta ló fẹ́ dúró? Mi ò ní kò sákọni nílẹ̀ Yorùbá o, ṣùgbọ́n ọ̀rọ̀ ogun, ìbẹ̀rù ogun lẹ̀dá mọ́ mọ̀, ẹ̀dá ò kì í mọ̀ parí ogun. Ìbẹ̀rù ogun lẹ̀dá mọ́ mọ̀, ẹ̀dá ò kì í mọ̀ parí ogun. Nígbà tó ogun fẹ́ parí nílùú Modakeke, ǹjẹ́ ṣé ẹ mọ̀ wípé nígbà tó ogun tó fẹ́ parí nílùú Modakeke, ogun yẹn tún bí àwọn nǹkan kan. Nígbà tó ogun parí tán, ó tún bí àwọn nǹkan kan mọ́ nǹkan kan, débi wípé díẹ̀ ló kù ìlú Modakeke ìbá tún tú lásìkò ìgbà náà. Mò ń sọ̀rọ̀ 2003, 2004, 2005 tó fi wọ 2006. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà nílùú òyìnbó tọ́jú ọmọ ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà ní káàkiri ibi gbogbo tọ́jú ọmọ Yorùbá, ẹ gbọ́ mi dáadáa, ẹ má jẹ́ á gbàdúrà fógun lórílẹ̀‐èdè Nàìjíríà, torí ogun yìí tún nǹkan sí, ogun àmọ́ bà nǹkan jẹ́ ni o. Ẹ̀yin náà lọ wò ìlú Modakeke báyìí, tí ìbá ṣe ọpẹ́lọpẹ́ Ọlọ́run, kékeré ló kù, ogun ìbá tú ìlú Modakeke. Ogun ìbá tú ìlú Modakeke, kékeré ló kù. Sunday Igboho títí dòní tó bá ń gbọ́ ètò tí mò ń sọ yìí, a máa mú rántí àwọn nǹkan kan nílùú Modakeke. Nígbà tí Sunday Igboho ń gbé ní Adéowó, àsìkò gbà yẹn ni Sunday Igboho ń ṣe mẹkáníìkì ọ̀kadà lókè ìráyè nílùú Modakeke. Ibi tó ti ń ṣe mẹkáníìkì ọ̀kadà yẹn sì wà ń bẹ̀ títí dòní. Ṣé wá rí i pé olóore ni Sunday Igboho fún wa? Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wọ́n ní Sunday Igboho kì í ṣe olóore. Olóore ni Sunday Igboho, torí ó lè má jí olóore fún wọn tó ń gbọ́ mi, ṣùgbọ́n olóore ni fẹ́mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó sì ń gbọ́ ètò mi, ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá ń gbọ́ dáadáa, wọ́n á mọ irú èèyàn tí Sunday Igboho jẹ́. Adùnbánimọ̀ sojo ní gbogbo lẹ̀kílẹ̀, inú orí epo tí ń jó tìkanra. Ẹ gbọ́ o, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan máa ń sọ pé kí ló ń pè ní pẹ̀bí, pé kò sí nǹkan kan ní pẹ̀bí, ọ̀rọ̀ pọ̀ ní pẹ̀bí. Àwọn àgbàlagbà kan tán jí àgbàlagbà ọ̀bàyéjẹ́, àwọn náà ń ba ètò ìfọbajẹ, àwọn náà ń bàjẹ́ nílẹ̀ Yorùbá. Tán bá fẹ́ jọba nílẹ̀ Yorùbá, látijọ́ àgbàlagbà ní ń jọba, ọ̀dọ́ ìjọba, àfi ọ̀dọ́ tí fábámú ló tún kù nílẹ̀ Yorùbá. Tán bá fẹ́ jọba nílẹ̀ Yorùbá, wọ́n á gbé odó lẹ̀, orí odó ní kábíyèsí ọba tán fẹ́ jẹun, orí odó yẹn ni ó dúró sí. Ẹ á mọ̀ gbọ́ o, tán bá fẹ́ jọba nílẹ̀ Yorùbá, wọ́n mú ìjàpá máa wà ńbẹ̀, ìgbín, ìlákọ̀ ìgbín máa wà ńbẹ̀, wọ́n wàá mú ìgbín, wọ́n á pa kábíyèsí tán fẹ́ fi jọba, kò tí ì ní dọba lásìkò ìgbà yẹn, yóò wà lórí odó, wọ́n wàá fi ẹ̀jẹ̀ alábàáhùn wọ́n fi sí kábíyèsí lẹ́nu, alá ẹ̀jẹ̀ alábàáhùn, wọ́n mú ẹ̀jẹ̀ ìgbín, omi tí ń bẹ lára ìgbín, wọ́n fi sí kábíyèsí lẹ́nu, wọ́n mú ẹyẹ ẹtù, wọ́n pa á, wọ́n mú ẹ̀jẹ̀ rẹ̀, wọ́n fi sí kábíyèsí lẹ́nu. Gbogbo àwọn aráàlú wọ́n wà ní ibi tí wọ́n bá ti ń ṣe kinní tí mò ń sọ yìí, gbogbo wọn ó dòòyì ká kábíyèsí, èrò ọ̀pọ̀, èrò òpìtìmù, kábíyèsí ó dùn lórí odó. Ìjẹ́sà ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Lásìkò tá a wà yìí, àjẹ́ lè pọba nílẹ̀ Yorùbá. Ṣé má sọ pé ọba ba lórí gbogbo nǹkan ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tán fi ń jẹ lásìkò yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ọba yahoo lọ̀pọ̀lọpọ̀ wọn.
ọba yahoo àwọn ọba tí wọ́n fi ń jẹ nílẹ̀ Yorùbá báyìí àjẹ́ lè pọba nílẹ̀ Yorùbá lásìkò tá a wà yìí torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n fi ń jọba owó ni wọ́n fi ń jọba wọn à tẹ̀lé ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá mọ́ kí ilẹ̀ wa ń sọ páǹṣe ọ̀nà wo wá ní ilẹ̀ Yorùbá fẹ́ fi dàgbàsókè wọ́n pọba méjì lẹ́kìtì lẹ́nujọ́ mẹ́ta yìí ìkan sá lọ ní ọba mẹ́ta wọ́n pàkan nínú wọn ìkan rọ́nà ìkan sá lọ nínú àwọn ọba mẹ́ta lẹ́kìtì látijọ́ ìjẹsán máa ń pọba láyé àtijọ́ níbo lẹ ti gbọ́ ní láyé àtijọ́ wípé àjẹpọba níbo lẹ ti ń gbọ́ láyé àtijọ́ wípé olè pọba lójú ọ̀nà kì í sábà ṣẹlẹ̀ ara àwọn nǹkan tá a mú kúrò nínú ìṣẹ̀ṣe wa nílẹ̀ Yorùbá nù ẹ wò mo fẹ́ kẹ́ mọ́ subscribe sí ìkànnì Yorùbádùn Online TV Akọ́láwọlé Aláòdé ló kọ́ mi nǹkan nkúrò èlùbọ́ tí mo ń ṣe ní odó gbọ̀nrangbọ̀nran á wò mí kó o wo fídíò yìí kó o wò tán màá mọ retí kọ́mẹ̀ǹtì rẹ màá sì mọ retí kó bá mi subscribe kó bá wa subscribe sí ìkànnì Yorùbádùn Online TV kẹ́ bá wa wò dáadáa màá mọ retí kọ́mẹ̀ǹtì yín á mọ dùn láṣẹ Èdùmàrè kò ní kan mọ́ wa o ọ̀rọ̀ nípa Olóyè Sunday Igboho yóò sì mọ tẹ̀síwájú àti àwọn ọ̀rọ̀ nípa àwọn akọni ilẹ̀ Yorùbá. Yorùbádùn làṣà ó dùn lédè Yorùbádùn Online TV ìkànnì tó dára ni ẹ máa wò ó kẹ́ máa subscribe sí ní gbogbo ìgbà.